Instagram ń parọ́, ó lè mọ̀yàn tó lówó lọ́wọ́ àtẹni tó kàn dátọ́. Màmá ọmọ ṣe ti deliver. Format tó ju ó ti lọ. No love for jungle, hook up tó bá fọ́ bí fine boy. Ó fẹ́ fà bẹ́ẹ̀ ṣe promo ni. Àwọn parapara who dey check am? Na person wey get password. Tó bẹ́ẹ̀ náà. I change location sí bẹ́ẹ̀ mọ́. Àjẹfẹ́díà ẹ change IP. Kẹ́lẹ̀ gbà làbí. Nítorí pé owó tí ò bá wúwo lọ́wọ́. Kò lè wọ́nu púlẹ̀ van. Ọmọ yahoo tí ò bá ní lábì. Kò lè ṣe lódà. Àwa làgbà bọ́bọ̀. Owó ID mi la fi ń bọ̀. Àìgbè tí o kì í ṣe gbà kúbẹ̀ tí yín. Òbí Cubana ló ṣàyẹ̀bẹ̀. Ṣé kó mọ̀ pàwọn lè yan PSG? Account balance Barcelona tí yín làwa fi ń ta yín. Man City tí Man U ti yàn lè mú. Ní Chelsea tí wọ́n fi gba Champions League. Chelsea ti wá lónìí UEFA. Tí Villarreal fi dẹ́rùbà Man U ti yín. We are the jungle mafia. Ọmọ àṣẹ Wash Kelebe. Àwọn àjẹ federal. Igbákejì General Mafia. Ìyẹn ni wípé ìjà wá ìjà ò sí. Always guiding. Ṣọ́ra, ṣọ́ra o, ṣọ́ra, máa lọ fọ́fọ́